dẹ̀ máa sọ pé Oshodi is always peaceful. What's the name? Sorry. No, one of my positions. Are you ready? My name is I'm the chairman Pakangari Lagos State and the leader of the APC Oshodi Solo local government. Mo wá fruit. Mo dẹ̀ rí pé Oshodi local government wá mo dẹ̀ fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé pé tẹ́ jáde tẹ́ vote. Mo rí pé àwọn èèyàn jáde inú mi dùn gan. Mo ṣe bá gbogbo àwọn èèyàn tó ń vote tó dẹ̀ ń lọ. Gbàtẹ́mi náà débi sí tí mo vote mo rí pé kò sí wàhálà ó wà pẹ̀lú gbogbo Lagos State mo dẹ̀ ti ń gbọ́ everything káàkiri all local government mo rí pé peace oore níbẹ̀ ọlọ́wọ́n ọbẹ̀ Elédùmarè àfúnwàṣe mo ní gbàgbọ́ wípé lágbọ́rọ̀ náà Gómìnà Sanwó-Olú àti assembly mi bí ọmọjọmọ lọ mo blame pé lágbọ́rọ̀ náà òun ló máa wọlé mo dẹ̀ blame pé gbogbo all local government ní trial in Lagos State mo believe pé àwọn assembly wa ló máa wọlé. Àmì náà yà á dáa. God bless you. Charlie TV. Charlie.